Orin Dafidi orí 14. Aṣiwèrè wílé ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Wọ́n bàjẹ́, wọ́n sì ń ṣe iṣẹ́ ìríra, kò sì sí ẹni tí ń ṣe rere. Olúwa bojú wò láti ọ̀run wá sára àwọn ọmọ ènìyàn, láti wò bí ẹnìkan wà tí òye yé, tí òun sì ń wá Ọlọ́run. Gbogbo wọn ni ó sì jùmọ̀ yà sí apá kan, wọ́n sì di eléèrè pátápátá. Kò sí ẹni tí ń ṣe rere, kò sí ẹnìkan. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ kò wá ní ìmọ̀. Àwọn tí ń jẹ ènìyàn bí ẹni jẹun, wọn kò sì ké pe Olúwa. Níbẹ̀ ni ẹ̀rù bà wọ́n gidigidi, nítorí tí Ọlọ́run ń bẹ nínú ìran olódodo. Ẹ̀yin dójú ti ìmọ̀ àwọn tálákà, ṣùgbọ́n Olúwa ni ààbò rẹ̀. Ta ni yóò fi ìgbàlà fún Ísírẹ́lì láti Síónì jáde wá, nígbà tí Olúwa bá mú ìkólọ àwọn ènìyàn rẹ̀ padà bọ̀? Jákọ́bù yóò yọ̀, inú Ísírẹ́lì yóò sì dùn.